fún mi ńjọ́ mẹ́ta bí nǹkan bá ẹ ṣe mí tó sọmọ àbí tó ṣèyàwó èmi fún ara mi ni wọ́n jẹ̀lú ni. Ani wọ̀ ẹ́ bẹ́ẹ̀ ni. Jáde kò gbé náà mojú olólàájú. Tó bá jẹ́ máa bà lẹ́nu bí ọ. Wọ́n ń ṣe gbákejì òrìṣà. Wọ́n ò ṣàkóso ní.